gbogbo ayé ẹ wá wòran o, Àkànní ṣọjọ́bí lónìí o. Èròyà ẹ wá wòran Òkìkí ọlá ṣọjọ́bí lónìí o. Gbogbo ayé ẹ wá wòran o, Àkànní ṣọjọ́bí lónìí o. Èròyà ẹ wá wòran Òkìkí ọlá ṣọjọ́bí lónìí o. Ọmọ Aládé ọmọlé rẹ̀ ni o, torí Báládì ò sí nílé ọmọ níjó òkú ẹ̀bù. Ìlàyé aláwùrà fi dákun má ṣe jẹ́ kálákà ní ó kú ní èrè. Happy birthday to you o. Òkìkí ọlá ọmọ àti ṣọjọ́bí lónìí, ẹni ọlá tí ṣọjọ́bí lónìí, mo ní ọba jẹ́ mi ní gbèdégbè ẹ̀jọ̀ ńlá Àkànní o. Ọmọ Àmọ̀kẹ́ tí ṣọjọ́bí lónìí, orí rẹ̀ ò ní burú, ìṣẹ̀dá rẹ̀ ò ní gbà bọ̀dẹ̀, ò ní bá wọn kú ní rèwerèwe. Ọmọ Ìṣọ̀lá tí ṣọjọ́bí lónìí o, ńlá Adéṣínà ẹni ọlá ọmọ Dámilọ́ ìwọ ní kí lọ́wọ́ Yusuf àmúdámọ̀ jẹ́mi ní gbèdégbè ẹ̀jẹ̀ ńlá ọmọ abẹ́ sọnù ọmọ ọbẹ̀ ní bẹ́ẹ̀ ṣu àtẹrẹsẹ̀ abẹ́ náà. Ojúmọ́ ni mo ká mọ́ ṣe rọ́mọbì lórí àtẹ, ojoojúmọ́ làwọn ọmọ rí ọ̀làgbára lọ́hùn ọba Àkànní bẹ́ẹ̀ tí ẹ bá ń jà àwọn àbúrò rẹ̀ ló pèrè ìrẹsì rẹ̀, wọ́n ló lórí ẹbí ló ṣọjọ́bí lónìí bá mi kí. Àkànní ló ṣọjọ́bí lónìí bá mi kí. Yusuf Àmúdá ló ṣọjọ́bí lónìí bá mi kí. Òkìkí ọlá ló ṣọjọ́bí lónìí bá mi kí. Ọ̀rẹ́lú Alẹ́gbọ̀n mi ló ṣọjọ́bí lónìí bá mi kí. Ayọ̀mídé ní mákẹ́ ní gbèdégbè ẹ̀jọ̀, bàbá ní mákẹ́ ní gbèdégbè ẹ̀jọ̀, Táyélolú lẹ́gbọ̀n mi ló ṣọjọ́bí lónìí bá mi kí. Wọ́n pè súre fún ọ̀gìn tí bọ́jọ́ pẹ́ lọ́wọ́ Elédùmarè ọba, mo fi lórí rẹ̀ ò ní búrò. Ọlárẹ̀wájú rẹ̀ ò ní relẹ̀ títí láéláé. Àṣọdúnmọ́dún àwọ̀ àṣọdúnmọ́dún o. Àṣoṣùmọ́ṣù àwọ̀ àṣoṣùmọ́ṣù. Ìgbádùn ọdún kan ní fún Àkànní o. Ọmọ ọgbọ́n bíi tí ìmọ̀kìlẹ̀ ọ̀bà bá tó bí ọlọ́mọ Ẹ̀gbá nílé o. Mo pèrò tí ó rẹ̀bẹ̀ kó mọ́ ṣàfihàn. Ẹ̀gbọ́n mọ́ ní sábì ọmọ erin jogún ọ̀la o. Ọmọ yúmúyúmú lóròkè o. Ẹ̀gbá alágẹ̀mọ́ ọjọ́, ọmọ màjọ lọ́fà. Ọmọ dúgbẹ̀rún ọmọ dúgbẹ̀ ẹ̀kọ́ ẹrú nísìnyí. Ẹ̀kọ́ kì í sìyàn nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá tí mo sẹ́yìn orò kí n tún tó ṣẹ́tẹ̀ eégún. Alágẹ̀jọ́bí ọmọ aṣẹ́ tí mú mi kíkan. Ìsàlẹ̀ ọ̀rọ̀ wá dùn yùngbàyùngbà. Ìwọ lọmọ ẹni dúdú ò sí nílé o. Ikú pa tí ń bẹ̀ nílé ọmọ bẹ́ẹ̀ ṣe nílé bàbá tó bí ọlọ́mọ ni. Ẹ̀gbọ́n mọ ní sábì ọmọ gbòǹgbà kàlà. Ẹ̀gbọ́n tó mọ fífi orò tó tún ṣẹ́tẹ̀ eégún mọ́nú. Alágẹ̀jọ́bí ọmọ aṣẹ́ tí mú mi kíkan. Ìsàlẹ̀ ọ̀rọ̀ wá dùn yùngbàyùngbà. Ìwọ lọmọ mo gbé ọjọ́ fóró ní pópó. Oró bàbá yìí sọ pé òun ò jẹ. Mo ro kàkan lẹ́bẹ̀lẹ́bẹ̀ fòrò ní pópó. Oró bàbá yìí sọ pé òun ò jẹ. Àsáró jọ mo fòrò ní pópó. Oró bàbá yìí sọ pé òun ò jẹ. Ìgbà tó wá dọjọ́ kẹrìndínlógún. Oró bàbá yìí wà bá lórí òkè téńté. Ó wá ń pẹ́ ọjọ́ kẹrìndínlógún kọ́mọ ló ti bu. Ọkà ọjọ́ kẹrìndínlógún kọ́mọ ló ti bu. Àsáró ọjọ́ kẹrìndínlógún kọ́mọ ló ti bu. Oró pé ó tóbu lòún jẹ́ o. Ọkà tóbu lòún jẹ́ o.
àṣàrò tóbu lòún jẹ. ọba márùn-ún níjẹ lóde Ẹ̀gbá Alágéṣe bí gbogbo wọn ni wọ́n dádé. Olúbàrà ọba ni, Àkùrá ọba ni, Ọ̀sìnlẹ̀ ọba ni, Ológun Òróró ọba ni, Aláké Ọ̀kánkán ṣe ń bẹ̀ lálàáfíà ọba ní. Ṣẹ̀gbá tí mo sẹ́yìn orò kí n tún tó ṣe tẹ̀kùn. Àìwọ́ nílé bàbá ká mọ̀mọ́ nílé ìyá o. Kìkì ọ̀làjẹ̀ ń bọ̀ délé àwọn màmá tó bí ọlọ́mọ gbọ́mọ̀ ọ̀ṣọ́ nílé o. Mo pẹ́ ojú ẹ̀fẹ̀ kó mọ́ ṣàfihàn mi mo rí kí ilé àwọn màmá tó bí ọlọ́mọ lẹ́wọ̀n ọmọ jókè oró. Lẹ́wọ̀n ajíjẹ kàkà tó mú kànyànkàn lẹ́wọ̀n máa fògbó jà. Ògbó nígbà ọjà olóògbọ́n ní òṣèbẹ̀rẹ̀ làjàgbàdé máa ọ̀ṣọ́ ni. Mọ́ bá jà àwọn olówó ẹ̀bọ lé o. Ajagungbadé olódògbò kẹ̀rí lójú ògùn òfòfin pòǹjà lálẹ́. Ṣé gbogbo láti ń jiyàn láti ń jẹ kàtàkà tó mú kọ̀yọ̀kẹ̀lẹ̀ ìlú Akíntọ́lá ọkọ̀ Fàdéra ìlú Ajagungbadé. Ajagungbadé olódògbò kẹ̀rí lójú ògùn òfòfin pòǹjà lálẹ́. Ibẹ̀ ṣáníṣẹ́lẹ̀ àwọn màmá tó bí ọlọ́mọ. Ó ti ṣọdún eléyìí tán àtúnṣe ẹ̀mí sí láyọ̀ láwọn bò ní jẹ́ òṣànkú mọ́ wà lójú. Bóyá pa àwọn àbúrò rẹ lónìí wá ṣẹlẹ̀ èyí fún ọ. Wọ́n pẹ́ kó o gbó bí olúgbó ti gbó, kó gbó bí olúgbó ti gbò, kó gbó bí àgbà kan tó fọmọ ó ṣàgbára. Òun yọ̀ọ̀yọ̀ òun dọ̀kin. Àníkún owó, àníkún ọmọ, àníkún àìkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Dábàá pé ta ní kọrin òwì sí ọ létí o. Máa pè mí làgbékẹ́ ọlá ọmọ ajílàlà ẹ̀ṣọ́ ọmọ adífọ́jọ́ gbogbo dára bí ègbìn ni.